Hello everyone, welcome to Toyeen Talks. Wow. How are you doing? Anyway, checking koko kin now. Ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Thank you for following us. And if you're new here, we say you're welcome. Thank you for joining us. Good evening. Anything. I always have something to do, Good evening. I'm always busy, busy time me. They should marry me to my. That's why you don't see me on social media every time, like come and talk. Good evening, Ojo Ade. Good evening, ma. Okay, gbogbo yín. Ṣé wà okay. Ekale. Good evening. Time is money. Ṣẹ́ni téèyàn bá rí yàn fún yàn time ni. Tó bá rí yàn fún ẹni time ẹ̀. Láwọn tó wà ń lo ìbò. Tó bá rárá lo ìbò fún ẹni time ẹ̀ wà láì. A busy bàjẹ́. A busy bàjẹ́. A busy bàjẹ́. Good evening. Especially our ẹni tó bá ti láwọn ọmọ kékeré ṣé yìí náà. Ẹni tó bá ti láwọn ọmọ kékeré. Then Christmas giveaway wa ẹjọ mi tí ẹ mọ̀ bí mo ṣe fẹ́ ṣe ó shock mi Ọlọ́run. I don't even know how to go about it. Mi mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Like I have to choose people. Like money láti choose. I need to choose some people, It is not going to be very fair on other people. Koniwa okay, what about the people that have been supporting me for a very long time? That's why, tí wọ́n ti support me when everything was rough. You know what I mean? But it's not going to be fair on them, if I throw them under the bus. And then, I know some people just join. Some people are just joining us. I don't know, So, but then I have to choose. Money to choose. Like, Nkoko, she get it, so. I need to pick some people, like choose from the people that have been supporting me for a long time. Then I should have fabo. Sorry, àwọn èèyàn tó jẹ́ pé ó yé yín. I should enjoy why. This 2025 year, 2025. Only láti mọ nǹkan tó fẹ́ fi ṣe. Yes, sit yourself down. Ask yourself what you're going to do with the new year. Good evening. Every year, towards the end of the year, many people will like, I don't want to do this again. I don't want to shake any cup. I want to give my life to Christ. So by the time they get to this second month of the year, they change everything. They go back to their normal life again. But what you need to understand is, your mental health is very, very important. Mental health are very, very important. See, on marry everywhere.
Nigeria o wàhálà lẹ́ni wàhálà lọ́la everywhere problem lẹ́ni problem lọ́la problem lẹ́ni problem lọ́la you don't know what you're doing to yourself òun ràn náà rẹ̀ òun máa worn out mental health yẹ brain yẹ ó máa worn out ni when you overuse your brain with nonsense at the end of the day wàá rí result tó máa rí a lot of people ní òmọ̀kọ́ tó ń ṣe mọ́ tí ó ti yí lórí other side ìwọ tó bá ṣì mọ̀kọ́ tó ń ṣe ó bẹ́tà kó yára ẹ̀ ń brain ṣé nǹkan tí mo sọ ti yẹ yìí Mr. Ọmọ́wùnmí good evening Ọmọ́wùnmí làwà so 2025 ìwọ tó bá wọ́kọ concentrate lọ́kọ tó ń wá ìwọ tó bá ń tajà concentrate lọ́jà ẹ̀ ìwọ tó bá tí o bá ń kí ni máa sọ ìwọ tí ò ń wọ́mọ concentrate I understand àwọn nǹkan míì wà táwọn èèyàn ṣe tó jẹ́ pé brain ẹ̀ tí brain ẹ̀ ò bá ti settle tó jẹ́ pé ọmọ kọ́ ló ń jẹ́ kó ọmọ dúró lára yàn oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ I understand nǹkan tí mo sọ ẹlòmíì àwọn nǹkan tó ń ṣe ló máa kọ̀sẹ̀ tí boyfriend ẹ̀ máa fi sá lọ ẹlòmíì nǹkan tó ń ṣe ló máa kọ̀sẹ̀ tọkọ ẹ̀ máa fi sílẹ̀ tó máa sá lọ I understand 2000 you know you're not getting younger every year èèyàn dàgbà sí if you are 30 years this year àsìdáre kíkì ló ṣe wá okay future ọmọ ẹ̀ á guarantee tí a bá ń sọ àwọn míì máa sọ pé torí o ti wà nílùú òyìnbó ló ṣe ń sọ wọn àwa náà a gbìyànjú ká tó dé lóyìnbó ni kò ń ṣe pé wọ́n mú visa wá bẹ́ẹ̀ níbodè ńlé kò sí èèyàn kọ́kọ́ tó mú visa lọ bá ńlé àwọn èèyàn struggle ni àwọn èèyàn struggle ẹlòmíì ti ṣe visa lẹ́ẹ̀mẹ́wàá ẹlòmíì ti ṣe visa 20 times ẹ bá mi share video please share this video ẹ bá mi share kẹ bá mi invite please. Ẹ bá mi share, please. Are you sure you don't want to warn me? It's okay. Ṣé you understand? Sherry, tí oúnjẹ bá ti kúrò nínú iṣẹ́ bùṣe ló máa ń sọ. Yeah? And there is food over there. There is food. Kí ló ṣẹlẹ̀ tí ò ní sóúnjẹ? Kọ́ ló máa yẹ ká rí náà kànga. Ẹ̀yin ni ẹwọ ẹ̀yin nínú ilé àwọn míì tí wọ́n gbé káńtà sórí sí ẹ̀gbẹ́ títì ní Nàìjíríà nǹkan tó máa gbé káńtà tì lélẹ̀ tó máa láwọn fẹ́ tẹ̀yìn àwọn fẹ́ fi rán ọmọ lọ school rẹ̀ this is nǹkan tó máa jẹ nínú ilé lélẹ̀ àtà yín ẹ get this is how we do it ní gbogbo ìgbà oúnjẹ wà ebi kì í ṣe pé wọ́n máa ní wọ́n fẹ́ fún oúnjẹ wọ́n fẹ́ fáwọn èèyàn lóúnjẹ níbì kan àwọn èèyàn máa sá kiri mo fi ipò yẹ kí àwọn ọmọlá good evening àwọn kí náà pè you say what am I cooking mo cook oríṣiríṣi mo cook oríṣiríṣi mo ṣe rice so kì í ṣe pé you say I'm from Ghana àwọn ọmọ mi ni wọ́n máa ń jẹ yìí àbí àwọn ọmọ mi máa ń jẹ yìí mo ti gbọ́ tí máa ṣe rà nìyẹn tí máa ti ra mẹ́ta báyìí a máa jẹ ọ máa jẹ gbà mí ló máa fi tán ṣé understand good evening ma Ayọ̀ Balógun ẹ kálẹ́ ma ṣé understand tó bá kó máa ṣiṣẹ́ kó jẹ́ banker being a banker in Nigeria find your way kó wá di ọmọ ọ̀dọ̀ come and do a cleaning job in abroad better it's better off than staying in Nigeria kó máa wo rẹ̀ kó máa sọ pé mo wẹ́ ní 500,000 mo wẹ́ ní 700,000 bó wẹ́ kó máa wẹ́ ní 1 million naira àwo òrànyàn àwo bá ṣe wà á lówó wà á jẹun kí ni mo sọ á jẹun a máa fi quality abọ́ jẹun gbogbo nǹkan àwọn nǹkan tó ń fún yàn ní long life nìyẹn ṣé àwọn pọ́ọ̀tì mi yìí sìn mo yẹ tí mo rà tẹ bá mọ̀ gbà tí mo ti ra àwọn sẹ́ẹ̀tì pọ́ọ̀tì yìí tẹ bá mọ̀ gbà tí mo ti ra wọ́n tí mo ti ra pọ́ọ̀tì yìí sìn àwọn pọ́ọ̀tì tẹ ra ń wò yìí
tí bá mọ̀ gbà tí mo ti ra àwọn pot yìí tí mo ti ra pot yìí over 10 years ẹ wò ó ṣe rí over 10 years ni mo ti ra àwọn pot yìí ṣé you get bó ṣe rọra wà yìí kò ń jóná kò ń ṣe kankan ṣé you see over 10 years ni mo ti ra wọn sórí pot tí mo fi dáná ni over 10 good years ni mo ti ra wọn pot yìí bó ṣe pọ̀ yẹn over good 10 years ni mo ti ra wọn kò wo ó máa jẹ quality food pẹ̀lú ẹ̀ it's not about ká kówó jọ lówó tí má sọ fún yín àwọn tó wà nílùú òyìnbó most of us lówó lówó package la fi ń gbé lówó. So most of our tá ń gbé nílùú òyìnbó good evening sir good evening mo kí gbogbo yín most of our tá ń gbé nílùú òyìnbó táwọn èèyàn kan bá sọ fẹ́ pé billionaire làwọn olówó làwọn lówó ní owó èmi mi ò lè sọ àwọn mi bí billionaire làwọn ọmọ yìí ọmọ Lansing olówó ni ọmọ ọlá èmi mo ń bẹ Ọlọ́run ni oye Ọlọ́run náà when I grow up I just want to be like her ṣé you get but àtijẹ àtimu tí ò bá ti wọ́n yàn àti wà okay àtijẹ àtimu good evening Adesoya good evening ẹ bá mi share video ẹ bá mi press share button ẹ mọ̀ pé ẹ ti pẹ́ sí mo ti wá ṣe chat fún yín mo wo gbogbo nǹkan tó ń lọ especially if you're a woman try as much as possible try your best go and try visa mo mọ̀ pé visa ti le láwọn ibì kan sìn kò sí bí visa ṣe le tó àwọn ibì kan wà tí wọ́n máa ń lálẹ̀ that is why I always tell people àwọn ibì kan wà tí wọ́n máa ń là sílẹ̀ má sọ pé mi ò lówó tí mo fẹ́ fi ṣe try your own best and do it yourself try and do things yourself because you depend too much on people like àwọn agent kan wọ́n máa gbà yín try and do it your own self especially tó bá ṣe àwọn America visa yẹn ní Nigeria gbogbo document wọ́n máa ń béèrè yẹn lọ́rọ̀ gbogbo wọn lọ́rọ̀ bó ṣe máa ń rọ lólúwọlé àwọn document wọ́n máa ń gbé lọ sí America yẹn wọn kì í sáwò wọn kì àwọn èèyàn try luck wọn ni tí o bá dé American embassy máa béèrè sometimes they might ask you for your statement of account they might not even ask you anything sure you understand but you take all the documents and take them with you you don't know the one they're going to ask you they might ask you for your boya proof of address boya tax clearance sometimes they won't ask you anything they will just look at you sometimes èèyàn máa ń wà favored nígbà míì continue to try àwọn tẹ́rí nílùú òyìnbó yìí wọ́n try ni tí o bá ń continue láti máa try especially tó bá jẹ́ obìnrin life Nàìjíríà ní ayé gọ́ọ̀mẹ̀ntì máa rọ̀bẹ̀ off ọkùnrin tó tún máa fẹ́ ó máa fi àjẹ orí ẹ̀ torí pé wọn ò ní respect fún obìnrin bẹ́ẹ̀ wọ́n máa disrespect ẹni ilé ayé tí èèyàn bá ń gbé tí kò bá ti sí right kankan fún ẹ ó ti tán fún ẹ nìyẹn ilé ayé tó bá ń gbé tí o fi pé tí right ti tó ti gba right lọ́wọ́ ẹ iṣẹ́ mọ̀ pé àwọn ìjọba ọ̀tọ̀ ni gọ́ọ̀mẹ̀ntì máa gba right lọ́wọ́ ẹ ìwọ̀nba right tó bá tún lọ marry ọkọ yẹn tó wá gbà torí ẹ̀ lẹ́ṣẹ̀ máa rá àwọn ọkùnrin tó wà Nàìjíríà ọmọ afẹ́ yín sílé wọ́n máa yàn lè káàkiri because wọ́n ní respect fún yín wọ́n máa yàn lè wọ́n máa bílẹ̀ sùn kiri because they don't have respect for women there and nǹkan tó máa sọ fún ẹni pé kinní kan àwọn obìnrin náà tún máa sọ pé right ọkùnrin lè fẹ́ èèyàn méjì ọkùnrin lè fẹ́ èèyàn mẹ́wàá please because you don't have right lẹ́ṣẹ̀ máa ń sọ pé àwọn ọkùnrin ní right jù yín lọ àwọn ọmọ tá a bí sí ibà tó bá fi sọ pé ọkùnrin náà máa sọ pé òun discriminate ní wọ́n fẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ọkùnrin àtobìnrin they don't want to know the difference get something doing we are going to 2025 first of all look after your mental health àwọn nǹkan tó máa bá wọn wá fọwọ́ sí shake it ronú dáadáa kó rò dáadáa nǹkan tó ń ṣe àwọn nǹkan rádaràda táwọn èèyàn ń ṣe try láti enjoy ara ẹ̀ ro nǹkan tó ń ṣe má jẹ́ kí brain ẹ kú tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ if anything happen to you that is where you will know nobody loves you
wàá rí pé kò sí ọ̀kọ̀ọ̀kan tó nífẹ̀ẹ́ wọ́n á abandon ẹ̀ tí o bá ti tí brain yẹn bá ti dákú lásán tí brain yẹn bá ti dákú tó bá ti tension ẹ̀ pẹ́rẹ́ ṣó láyé ẹ̀ bàjẹ́ because tó bá ti di pé àwọn professionals ń gbé báàgì wá bẹ́ẹ̀ nílé táyé ẹ̀ ti bàjẹ́ nìyí má overuse brain yẹn sí nǹkan tí ò nítumọ̀ take care of yourself